Àǹtí ṣeun, láti àná mo ti ń wo ìyàwó mi wípé kí n pa ìyàwó mi. Àǹtí ṣeun, mo lè fún lọ́rùn pàkílẹ̀ tó mọ́. Ìyàwó tèmi, èmi ni mo ṣe freedom fíyàwó mi. Lẹ́yìn ọdún mẹ́ta tá a fẹ́ra wa, ó fi mí sílẹ̀, ó lọ. Kò sí wàhálà. Ó pẹ́ nígbà yẹn ló pè mí. Bí kò lóyún fọmọkùnrin kan kò gbá. Kí n jọ kí n má pọ̀ kí n bò ó láṣìírí. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun. Mo dẹ̀ gbà. Ó wá bá mi nílé. Ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ náà wá bá mi. A yanjú ọ̀rọ̀ yìí, àṣé ló ku òru. Ó wà nínú ilé mi tó fi bímọ. Ọmọ náà ò sí. Àǹtí ṣeun, lẹ́yìn ọdún méjì, ó lóyún tèmi náà fún mi. Ó dẹ̀ bímọ fún mi. Ó ní ọmọ kan tó bí fún mi. Nọ́ọ̀sì níyàwó mi. Ó máa ń ta oògùn. Ó jẹ́ pọ̀pílà ládùúgbò wa, gbogbo àdúgbò wa ni wọ́n mọ ìyàwó mi. Àǹtí ṣeun, ó wá ní ọmọkùnrin kan tó wọ̀n tẹ́wọ́ mi jọ ṣe wọlé wòde tí wọ́n jọ ń fẹ́ra wọn. Torí pàṣírí padà tú. Alákọ̀ọ́kọ́ mi tí mo ká wọn. Mo bá ìyàwó mi sọ̀rọ̀. Ló tó ń ṣe báyìí. Àparí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tí mo tún ká ní ọrùn ọwọ́ náà ni. Mi ń bá olóyè ara wọn o. Tó ti ń bá a sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ sókè, mo sọ̀rọ̀ síta. Ó ní wùmà kan tó máa ń advice mi àgbàlagbà ni wọ́n. Wọ́n ní kí n take it easy. Mo lọ bá bọ̀bọ́ yìí àti ìyàwó ẹ̀ nílé. Mo jẹ́ kí wọ́n mọ̀ àwọn èèyàn bá wa dá sí i. Wọ́n jẹ́ bẹ̀ mi lórí mo kẹ́rù ẹ̀ síta. Wọ́n bẹ̀ mi, mo tún dáríjì torí pé ó ti bímọ fún mi. Àǹtí ṣeun, mo máa ń lọ ibiṣẹ́ traveling. Mo wà ní traveling tí bá wálé báyìí. Màmá bẹ̀yà òbí kí n tó ba alájọṣepọ̀ ni. Onígbà mo tún padà lọ. Nígbà tí mo wá dé yìí. Àǹtí ṣeun, ní àná òde yìí. Ní àná òde yìí, mo fìyàwó mi dẹ̀ síbi tó ti ń fọṣọ. Mo jáde. Nígbà tí mo dé, mo bá fóònù ẹ̀ ń bẹ̀. Fóònù yẹn ń tan náà kò fi sí ringtone. Ìgbà tí màá mú fóònù, mo píìkì ẹ̀ ló ta lélẹ̀. Ó wá jẹ́ bí mo ṣe píìkì ẹ̀ báyìí kò tí ẹ̀ mi tí ì sọ kankan. Ó kàn ní ẹ̀lú àjọkẹ́ báwo ni kinní kan. Ó tún dé the same number, the same person. Tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà. Ó tún pè ìyàwó mi pé báwo ni alpha bẹ́ẹ̀ ó tún dìgbà wọ báyìí. Gbọ́dọ̀ máa ríra kinní kan ó tún sọ̀rọ̀ sí mi lọ́wọ́. Inú wa bí mi. Mo mú nọ́mbà yẹn, mo lọ check ẹ̀, mo rí pé the same number náà ni, the same person náà ni. Kì í ṣe nọ́mbà kan náà ni òwò, the same person ni, ó ní nọ́mbà yẹn. Nígbà tí mo tún wo, mo mú nọ́mbà yẹn sórí WhatsApp, mo ṣáà get nọ́mbà yẹn. Ó jẹ́ bọ̀bọ́ yìí náà tó ni. Àwọn èèyàn ti pé kí n fi mágùn sílẹ̀ fún ìyàwó mi. Àmọ́ ṣé torí obìnrin ni màá ṣe wá pààyàn? Látàrí ìyàwó mi ti bá mi sọ̀rọ̀ láti àná yẹn, ó ti ń ṣe kinní kan. Mi ò ara mi ò túrù sí. Mo kàn sọ fún ni pé ìyá lágbájá. Ìwà àti máyìn náà ẹ̀ fira yín lẹ̀. Àǹtí ṣeun, kí ni kí n ṣe? Ṣé èyàn kí nífẹ̀ẹ́ èèyàn ni mo nífẹ̀ẹ́ ìyàwó mi? Tó wá ń ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. Ọkùnrin kan náà látijọ́ yìí. Tí n bá ti wò bí pé kí n fún un lọ́rùn pa ló ṣe ń ṣe mí. Ó dìbò kan mo burú o. Ṣé ìgbà tí ẹlẹ́ẹ̀kejì ṣẹlẹ̀ yẹn? Mo nà án. Mo fura létí, mo gbógi owó parún mọ́. Ó di sọta ní ọ̀yàn. Ṣé kí tí wọ́n bẹ̀rẹ̀ sí máa nà lánàá òde yìí ni? Àti ṣe jọ torí Ọlọ́run. Ẹ tètè bá mi gbé sí afẹ́fẹ́. Mo fẹ́ ká ọmọ Nàìjíríà gbà mí nímọ̀ràn. Kí ni kí n ṣe? Toro ti sú mi. Mo ti pé tí ò bá nífẹ̀ẹ́ mi, máa lọ. Mi ò di é mú. Ìkan tó ń fojú mi rí ti pọ̀ jù. Ẹ gbà mí nímọ̀ràn kí n tó ní òkú èèyàn lọ́rùn. Ìwọ tó bá ní the voice note yìí, orí YouTube ni ẹ ti máa rí. Ẹ jọ bá mi gbẹ̀yìn nímọ̀ràn. Wọ́n ló wà urgent. Ẹ ṣeun.